Àjíkẹ́ ń sọdún ẹ bá ń kí o. Alájíkẹ́ ń sọdún ẹ bá ń kí. Èdùà dákun jẹ́ kájíkẹ́ olólẹ̀ yìí pẹ́ o. Àjíkẹ́ ń sọdún ẹ bá ń kí. Alájíkẹ́ o. Òǹlẹ̀ àdómáradọ́ tí ń sọjọ́ bèlò ní mo wá kí. Mo tún ráyọ̀ ọmọ alálùbáríkà. Mo ní ọmọ gbọ́dídùn ẹnu mi. Àlàbádàkùn mọ́ dágọ́ jọgọ̀jọ ní ọdún ẹ̀ lóde. Ọmọ wọn ní Ìlọrin Àfọ̀njá. Dákun mọ́ gbádùn tẹ̀ ó jàre. Àbùkù wá ní kán ọ. Ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkánjú kú. Wà á dàgbà wà lógbó nílé ayé. Wà á bẹ́gbẹ́ pé wàhálà lóyọ ni lọ́lọ́lọ́hùn ọba. Oore gangan Àjíkẹ́ Adé ẹ̀gbọ́n rẹ̀ ló rán mi wá bí ó. Àkànkẹ́ Adé ló rán mi wá, òun ló ní wá kí yọ. Ó ní Akanni Akewi dákun gbéra lẹ́kọ̀ọ́ dìde. Wọ́n bá ń kábùrò mi dáadáa. Ọmọ ìyá mi ni èèyàn pàtàkì tí mo bá ròde ni. Àmọ́lẹ́wà Àjíkẹ́ lẹ́yìn jọ ẹ̀gẹ́. Wọ́n á lè wà tútù bí àdàbàṣá ni mo pé ó bá ń kí o. Àdùnmáàdán arẹwà lóbìnrin ni. Ọmọ kan bí ẹgbàágbèje lóríire ọmọ ní í ṣe. Àkànkẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ló pé wá bóun kí ọkú ọdún. Mo ló kú ọdún ó sì kú àṣeyẹ ni. Iṣẹ́ rẹ̀ ò wá ní dojúró. Wà á mọ̀ ríṣe ni. Àìsàn wá ní kán ọ. Ọlọ́run ọba mi ò kú nípa ọ lẹ́kún. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ ni. Ìwọ náà máa jèrè ara rẹ. Wọn ò kú ní mọ́sàárì rẹ. Wà á dàgbà wà dògbò nínú owó, nínú ọ̀la ńlá, nínú ìmọ̀ àti òye ni lọ́lọ́run ọba. Ìlọ́wọ́ adélé àwọn bàbá rẹ̀. Àjíkẹ́ jẹ́ àrèlé o. Ayọ̀mídé o, dákun jẹ́ ń bá ọdẹ nù gàdé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ́mọ lọ́yà Àfọ̀njá inú dùn ju yọ̀ tí ń jẹ́ mọ́ ilé wa. Abílédè sóní àtàràlẹ̀ ọ̀yún. Mẹ́bí wọ́n lọ́mọ rílé onípẹ̀tẹ́ tí máa sọ ọ̀wọ́ mi àìdè òpó láyà jù aṣọ lè dìdì àwọ̀. Mo lẹ́ni Àfọ̀njá wá kúkú kan nílọ̀yẹ̀ òkú kéré rárá. Sàó lọ́tún àmọ́yọ̀ lọ sí o. Ọmọ akéwú gbẹ̀rú nìyàn máa ṣàdúrà gbọ̀rẹ̀. Mẹ́bí wọ́n lọ́mọ òpó kọ̀rọ̀bítí èyí tí ń bẹ lálẹ́ di ọ̀yún. Òpó gbọ̀ràn bàbá yín ní akọjú rẹ̀ síná. Iná tí ó gbọ̀ràn bàbá yín ní akọjú rẹ̀ sómi. Omi tí ó gbọ̀ràn bàbá yín ní káfípọ̀ tító lè. Àwọ̀ tító lè wá ń kọ́ o. Ṣé bóun náà gbé fọmọ tó burú nílé Àfọ̀njá. Ọmọ wọn ló burú nílé Àfọ̀njá. Wọn kò jọ mọ́ ilé wá sóògùn ni. Ogun l'Àfọ̀njá lọ tí ó wálé mọ́. Ló fi lọ tẹ̀lú Ìlọrin dúró. Náà fi ń pè Ìlọrin Àfọ̀njá ní ẹnu dùn jù yọ̀ o. Ayọ̀mídé mo ló kú ọdún. Àjíkẹ́ Adé mo ló sì kú àṣeyẹ ni. Mo tún ráyọ̀ ìwò wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tán bá ní ìta ní nǹkan ewì kí ọlá tẹ̀ kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibullah tọrọ ìfẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.